àwọn adigunjalè wọ́n yabo ilé wòlíì àgbà wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye lọ. Ayọ̀ Ajéwọlé, ẹni tí ọ̀pọ̀ mọ̀ sí wòlíì àgbà, ó ti kéde wípé àwọn adigunjalè ṣe ìkọlù sí ilé rẹ̀ tó wà ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ajéwọlé ló kéde ìṣẹ̀lẹ̀ náà lórí òpó ayélujára rẹ̀ tó sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwùrábí bí orí ṣe kó yọ àti ìdílé rẹ̀ níbi ewu ńlá. Ṣé ewu tó bá sọ wípé òun fẹ́ pani tó bá síni nífìlà, ó tọ́ sì yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní òru mọ́jú ọjọ́ ti èní nígbà tí àwọn akọ̀ròyìn tí wọ́n kàn sí wòlíì àgbà láti mọ̀ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀ gan-an. Ọ̀kan lára ó ṣojú mi kòró tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ó ní ó tó bí aago 2 òru ni àwọn ṣàdédé gbọ́ ìró ìbọn kẹ̀ùkẹ̀ù tí àwọn sì lẹ̀ mọ́lẹ̀ pátápátá. Ó ní bí aago 2 òru ni a gbọ́ ìró ìbọn tí a sì gbọ́ ariwo tí àwọn kan ṣàdédé wọnú àgbàlá àwọn wá. Kò pẹ́ sí àsìkò náà ni wọ́n wọlé tọ̀ wòlíì àgbà lọ tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye. Ó ní kété tí wọ́n gba dúkìá olówó iyebíye tán, wọn ò sọsẹ̀, wọ́n sì jáde, ṣùgbọ́n wọn ò pa ẹnìkankan lára, bẹ́ẹ̀ ni ẹnìkankan kò lùgbàdì ikú tàbí fífarapa. Wòlíì àgbà ó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé orí kó yọ nínú ewu, ṣùgbọ́n wọn ò sọ irú dúkìá tàbí àwọn nǹkan àlùmọ́nì tí wọ́n gbà nílé wòlíì àgbà ọ̀hún. Àwọn adigunjalè wọ́n yabo ilé wòlíì àgbà wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ dúkìá olówó iyebíye lọ.